Welcome to our YouTube channel. Here we talk about new movies and old movies. To know your reaction about it, Ekudedia Sikoyo, Salafi Alabai, Seti Dunuti Dunlafi Bai, Amanso Renipa, Mofimu Tiati Wotele at the Yutumbo Lono. To my day back, Okori, then you want solely YouTube wa, Aro Inke, subscribe solely YouTube wa. Loni, Ejeka Soro Nipa Fimu Aroli, Osere Wole Yini Fesi Juni no Fimu Ji. Femi Adebayo, Omi Toriola, Kevin Obatide, Ladi Folarin, Taiwo Akinwale, Maje Kodumi Mane, Kayinde Adams. Kini di ti e fi ni fi osere yi? Ati wi pe kini o erongba yin lori fimu yi? E ti ateranse yin si abe video yi. To ba je igba akoko re teyin wa sori YouTube wa, aro yin ke subscribe sori YouTube wa. Nitori a ma nsoro nipa awon fimu ti a ti wo tele ati eyi to nbo lona. E se ten te ti gbo wa. E farabalẹ ke ja wo sinimo na lo ni ranpe. Stupid boy, no necessity.